Wishing you a very happy birthday, Mrs. Rasheedat Oluwakemi Ajoke. Many more years to celebrate in good health, more success, happiness, and blessings in Jesus' name. Long life and prosperity. Amen. Afẹ́fẹ́ lẹ́lẹ́ mọ́ tóhùn mi rògùn, ẹ̀kúkú lẹ́lẹ́ mọ́ tóhùn mi rọ̀ṣà, ẹ̀yà àwòkọ́ mọ́ tóhùn mi rèlú ìníṣà, ó ní tí mo fẹ́ fún ọ̀hún náà ṣe. Happy birthday to you, Rasheedat Oluwakemi, òkú ayẹyẹ orí kádùn wo, ó ti ṣọdún èyí wá túnṣe bí sí láṣẹ Èdùmàrè. Ṣé bọ́lọ́dún ní mọ́gbẹ́ lọ́dún bọ́dún bá ti dé? Oyin mọ́dún tirẹ̀ nínú afárá bẹ́kù tí mo tiẹ̀ lálárèrè o, gẹ́gẹ́ bójú láti mọ́ tiẹ̀ nínú àpá. Ìwọ òmọ̀mọ́ ní ṣọdún ìbànújẹ́, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ikú onífilé rẹ̀ ṣòde, àrùn onífilé rẹ̀ ṣọ̀dẹ̀. Ọ̀rọ̀ tó ti pa ọ́ lẹ́rìn, ọlọ́run ọba mi òkùnkùn níjẹ́ ó pa ọ́ lẹ́kùn. O ò ní kùrìkùrì báwo dídò ẹ sí láyé, ọmọ aráyé ò ní ìfẹ́ gbà fún ọ ló jẹ, àrídùnnú rẹ òmọ̀mọ́ ní ibi ìbànújẹ́. Ó ti ṣọdún èyí o, wàá tún ṣẹ̀rí sí lágbára ṣẹ̀dá tó dá gbogbo wa. Olúwa tó fún mi ló gbé mi dìde, ó ní kí n kì ọ́ bí ológun ẹ̀rú, kí n kì ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà, ó ní kí n bá òde lu ìníṣà tí ṣe ti bàbá tó bí ọlọ́mọ. Ó yá ilé tíyà o, ìníṣà òye yáyẹ sáré dé àbẹ̀wò ni. Ọmọ ìníṣà oyè ilẹ̀ o, ọmọ akọ́jú òróradó ìníṣà oyè mọ́jọ. Ọmọ afòrúdà, ọmọ àrífàṣọlá, ọmọ àríta ṣẹyẹ, òkú ayẹyẹ orí kádùwò. Ọmọ arọ́bà dálábalẹ̀ lọ́jà ọba, ọmọ afẹ́wòrà tá ìyàgùdà sí wọn. Kọ́hún làbídálẹ̀ Haúsá, obìnrin tẹ̀kùlú Ìjẹ̀ṣà, yánrin pẹ̀lú àkàṣọ ẹ̀kọ́ bàbá lámúdájú ìníṣà o. Ẹ̀yin lọ́mọ ẹnu mú jàbẹ́, kékeré ìníṣà akínní, àgbà ìníṣà akínní, kékeré ìníṣà akínní, alága wọn nílùú ìníṣà, àwọn gangan la tún pè lọ́mọ̀ràn. Ènìyàn ò ní gbẹ́lu ìníṣà kọ́mọ́ lè gbọ́n dẹnu, ọgbọ́n níbẹ̀ lódò ikùn bàbá tó bí wọn lọ́mọ. Ọmọ ìníṣà oyè lẹ́ o, ìníṣà oyè, ìníṣà òkú, ọmọ akótó olórajò, òkú ayẹyẹ orí kádùn o. Nírántí ọjọ́ òní kò bá ní jẹ́, mo lóò nírántí ọjọ́ òní kò kú sẹ́kún lágbára ṣẹ̀dá tó dá